iṣẹ́ ọmọ Yorùbá ju sísọ èdè Yorùbá lọ torí Yorùbá jẹ́ ọ̀nà ìgbé ayé. Yorùbá ló láṣà, Yorùbá ló lédè. Ẹ káàbọ̀. Ìyá àgbà Aláwìyé ló ń kí yín o. Lórí ìkànnì yìí mo máa ń sọ̀rọ̀ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí òwe àti ìtumọ̀ rẹ̀. Òwe jẹ́ apá kan pàtàkì nínú àṣà àti ìṣe Yorùbá. A máa ń fi òwe gbàyàn nímọ̀ràn. A máa ń fi òwe kìlọ̀ fún yàn. A sì máa ń fi òwe báni wí. Yorùbá gbàgbọ́ wípé òwe ni ẹṣin ọ̀rọ̀. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe ni a fi ń wá. Lónìí, bí mo ṣe sọ ṣáájú, a fẹ́ wo àwọn òwe díẹ̀ nínú òwe àwọn Yorùbá. A máa sọ ìtumọ̀ rẹ̀ àti ìgbà tí a máa ń lo àwọn òwe. Kọ́ tí mo fẹ́ ká wò ní, a kì í ní kí ọmọ má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbégbé. A kì í ní kọ́mọ má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbégbé. Ìtumọ̀ òwe yìí ni wípé kí ni ẹ̀tẹ̀? Ẹ̀tẹ̀ jẹ́ àrùn burúkú kan tó máa ń mú ìlọ́wọ́ àti ẹsẹ̀ tó máa ń re ìka ìlú. Ó jẹ́ àìsàn tó burú. Ní ayé àtijọ́, ẹni tó bá ti ní àrùn ẹ̀tẹ̀ yìí, wọ́n á lé kúrò láàrin àwọn èèyàn. Torí àrùn yìí ó máa ń tètè ràn mọ́ ẹlòmíì. Nítorí náà tí èèyàn kan bá ti dẹ́tẹ̀, tó bá ti ní àrùn ẹ̀tẹ̀, wọ́n á lé kúrò láàrin àwọn èèyàn. Ní ọ̀pọ̀ ìgbà, inú igbó ni wọ́n máa lọ ń gbé. Ọ̀rọ̀ yìí ni Yorùbá máa wá fi ń pòwe wípé àìní kọ́mọ ẹ má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbégbé. Òwe yìí a máa fi ń fìyàn nílọ̀ ni o. Wọ́n bá ti bí èèyàn kan bá ń hùwà tí ò dáa, wọ́n ti ń sọ fún, wọ́n ti ń sọ fún, wọ́n ti ń bá wí, ṣùgbọ́n tẹ́ni yìí ò gbọ́ tó tẹ̀síwájú láti máa hu ìwà ìbàjẹ́ yẹn. Àwa sọ fún pé fi sílẹ̀, àìní kọ́mọ má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbégbé. Ìtumọ̀ ẹ̀ ni wípé ní ìgbà tí èrè ìwà burúkú tó ń hù yẹn bá dé, ó nìkan ló máa dáràn, kò sẹ́ni tó máa bá ràn pẹ̀lú. Wọ́n máa fi fìyàn nílọ̀ ni pé àìní kọ́mọ má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbégbé. Ẹni tá bá ti kọ̀ nílọ̀ títí tá ti bá sọ̀rọ̀ títí tí ò gbọ́, a wá pa òwe yẹn fún un. Nígbà tí èrè iṣẹ́ tó ń ṣe yìí àbí ìwà tó ń hù yìí bá dé o, ìwọ nìkan ni ó kù o, ìwọ nìkan ló máa dáràn o. Òwe míì tí mo tún fẹ́ wò ni inú ilé ẹni la ti ń jẹ èkúté onídodo. Inú ilé ẹni la ti ń jẹ èkúté onídodo. Ọ̀rọ̀ ìmọ̀ràn náà ni, òwe ìmọ̀ràn náà ni èyí pẹ̀lú. A máa fi ń gbà yàn nímọ̀ràn ni. Èkúté jẹ́ ẹranko kékeré tó máa ń gbé inú ilé èèyàn. Ní ọ̀pọ̀ ìgbà àti ń jẹ èkúté. Ṣùgbọ́n Yorùbá sọ pé tẹ́yìn ó bá tiẹ̀ wá jẹ èkúté onídodo, inú ilé ẹni lèèyàn ti máa jẹ́, èèyàn ní gbé síta gbangba. Ìyẹn ni wípé ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ àṣírí, nǹkan tó bá jẹ́ nǹkan àṣírí, inú ilé láti gbọ́dọ̀ sọ, kò gbọ́dọ̀ bọ́ síta gbangba. Ó yá fẹ́ bá ara ẹni wí ni o, ó yá fẹ́ kọ̀yàn kan nílọ̀ ni, kò dìgbà tá a bá bọ́ sí gbangba láti dójú ti ẹni yẹn ká tó lè bá wí. Kò dìgbà tá a bá fẹ́ kan ẹni yẹn lábùkù láàrin ọ̀pọ̀ ènìyàn kí ohun tá à ń sọ kó tó lè yé. Bàbá wa rẹni tó ń ṣe bẹ́ẹ̀, tó ń gbé ọ̀rọ̀ tó yẹ kó sọ nínú ilé, tó ń gbé bọ́ sí gbangba, wọ́n wá pé họ́wù, inú ilé ẹni la ti ń jẹ èkúté onídodo. Ìyẹn ni wípé ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ àṣírí, inú ilé ló ti yẹ ká sọ ọ́, kò ń ṣe ní gbangba ta. Òwe míì tí mo tún fẹ́ wò ni
òwe tá a máa ń pa wípé ó ṣe inú ilé ladìyẹ dẹ̀tùnù la mójú kúrò ńbẹ̀. Bó bá ṣoko ni, tí ọmọ àparò bá dánrú ẹ̀ wò, yóò fara gbọ́ta. Ó ṣe inú ilé ladìyẹ dẹ̀tùnù la mójú kúrò. Tó bá ṣe inú oko ni, tí àparò dánrú ẹ̀ wò, yóò fara gbọ́ta. Òwe yìí ó jẹ́ òwe tí a máa fi ń sọ fún ènìyàn tó bá ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, tí ẹni yẹn fi ń sọ títóbi ara rẹ̀. Lákọ̀ọ́kọ́, gbogbo wa la mọ ẹdìyẹ tá ń sìn nínú ilé. Ẹdìyẹ ò dá ìbọn mọ̀ o, kò mà hàyà, bẹ́ẹ̀ ni kò mètù, torí wípé kódà kò mọ ọdẹ, nítorí wípé ó ń bá ènìyàn gbé inú ilé. Ṣùgbọ́n ẹyẹ àparò inú oko ló ń gbé. Tó bá rí fìrí ọdẹ nínú igbó, àparò dọdẹ mọ̀. Ó mọ̀ wípé ohun tó wà lọ́wọ́ ọdẹ ilé ikú ló jẹ́ fóun, nítorí náà kò ní rìn ní gbèrègbèrè ibẹ̀. Ṣùgbọ́n nínú ilé a gbé ètùkalẹ̀, yẹn ni àwọn ohun èròjà tá a fi ń ki ìbọn, nítorí pádìyẹ ò dá ọdẹ mọ̀, kò dá ìbọn mọ̀, kò dá ètù mọ̀. Ó ṣeré débẹ̀, ó dànù. Ọdẹ á kàn wò pé adìyẹ ti da ètù yìí ni, ó máa fojú fò dání. Ṣùgbọ́n àparò tí ò tiẹ̀ ṣeré débi tí ọdẹ gbé ìbọn sí nínú oko gan, ọdẹ yìn níbọn. Ìyẹn ni wípé tí ẹni tó súnmọ́ ni tipẹ́tipẹ́, àbí ẹni tí a fẹ́ràn, tó bá ń hùwà àìdáa kan síyàn, tàbí tó ń fojú tẹ́ńbẹ́lú èèyàn, fún bí àpẹẹrẹ, ó yẹ ẹnìkan jẹ́ ọ̀gá ọlọ́pàá àbí ọ̀gá sójà tó wá sílé, tó wá sínú ẹbí ẹ̀, tí èèyàn kan nínú ẹbí, bóyá akẹgbẹ́ ẹ̀ wọ́n ti jọ wà ní kékeré, tó wá ní lágbájá, tó ṣáà wá ń ba ṣe eré tó ṣáà tó ń rí fín tàbí ó ń fojú ojú rénà ẹ̀. A lè parí òwe yẹn fún ẹni náà pé ṣe inú ilé ladìyẹ dẹ̀tù ni amójú kúrò. Tó bá jọmọ àparò ló ṣe bẹ́ẹ̀, àpárá tó ta. Ìyẹn ni wípé torí pé mo wà nínú ilé, torí pé mo wà láàrin ẹbí mi, ó ní wọ́n fi ń hu irú ìwà kò tọ́ yìí sí mi. Tó bá jẹ́ wípé níta ni, nígbà tí mo wà nínú aṣọ ogun mi tí mo dúró, ẹni bá dánrú ẹ̀ wò, a máa fi ń fi ẹni tó bá ń kọjá ìdí ẹ̀, a máa fi ń kì í nílọ̀. Wípé ó ṣe ní ilé ladìyẹ dẹ̀tù. Tó bá jẹ́ ní oko ni, wọ́n máa parò bá dánrú ẹ̀ wò, àfàrà gbọ́ta. Mo tún fẹ́ wò ní owó mi tí mo tún fẹ́ wò ní òkété fẹ́ jẹyán, àmọ́ ẹnu sàárè òdodo. Òkété fẹ́ jẹyán, ìgbẹ́ ẹnu sàárè ìgbà odó. Gbogbo wa la mọ ẹran tó ń jẹ́ òkété, pé inú ihò ló ń gbé. Ihò ni Yorùbá máa ń pè ní isà. Àmọ́ odó tí wọ́n fi ń gúnyán, ó ṣe tóbi tó, kò lè gba ẹnu isà òkété. Òkété fẹ́ jẹyán, àmọ́ ẹnu sàárè ìgbà odó. Ìtumọ̀ òwe yìí ni wípé ó yọ ní nǹkan kan tá a fẹ́ ṣe, ó yọ ní àrà kan tá a fẹ́ dá, ṣùgbọ́n tí kò sí agbára láti ṣe é. Bóyá a rí ilé alárànbarà kan tó wù wá nínú ọkàn pé nínú ní kémi náà kọ́ ru ilé yìí, ṣùgbọ́n tí kò sí agbára. Bóyá aṣọ kan la fẹ́ rà,
tá a wò títí ó ló tiẹ̀ ti ná tó wá ní ètò tèmi fẹ́ jiyàn ẹnu sàmì òjòjò ẹnu wípé nǹkan yìí wù mí láti ṣe ṣùgbọ́n kò sí agbára. A máa ń lo òwe yìí nígbà tí ènìyàn bá ń làkàkà láti gbé nǹkan ṣe ṣùgbọ́n tí kò sí agbára. Ẹ̀dà òwe yìí nìyí la tún máa ń sọ wípé ijó ń bẹ nínú arọ̀ ṣùgbọ́n kò sí ẹsẹ̀ tó fẹ́ fi jó. Èyí wípé nǹkan tó wù yàn ṣe ní ọkàn tó wù ú ṣe láti inú kò sí agbára láti ṣe. Òkété fẹ́ jẹyán ṣùgbọ́n ẹnu sàárè ò gba odó. Kò ní ju báyìí lọ lónìí o ṣùgbọ́n títí dìgbà míì tí a ó tún pàdé ẹ máa fojú sọ́nà fún fọ́nrán mi míì tó ń bọ̀ lọ́nà. Títí ìgbà náà ẹ máa kọ́ ọmọ lédè ẹ máa kọ́ ọmọ láṣà. Ó dàbọ̀.